de o Talongbemu baba wa idi emi ti e ti ba business partner mi soro ibi kibi to ba wa emi a wa pa ngba to won ti so bi pe won o fe ri ni odo won gbogbo bi to ba je le lo wa to ba je office ni ko pe mi ma wa ba nbe emi ti decide ti to ni odo ni mo koni mo koni mo no temi o so fun iyawo en se sina gangan ni o sale wa iyawo en se sina gangan ibi o gbon to so emi o mo yan ti sale wa oh o de mama pretend ko sale pretend to yawo la Africa ti gbo gbon to so ma lo ma pade e ko fe so po hotel to ro po re le mi ati e o twist e god bless you o twist e o twist e anywhere so pa anywhere yen hotel o bo si this is wonderful it's wonderful wonderful it's wonderful it is fantastic very very fantastic obi sori in to ku nsin farapale in to ku nsin ni pe emi o fe ko ni heart attack mi fe ko ni high blood pressure o gba ti mo so I won't I won't sora fun but I will handle it only the handle I am going to deal with them I know only the handle sora fun I have you I know I will handle it very good very good sori to wa ku nsin ni pe ibi ti won fe je si yen fi yen le fi mi ma mu won o ti mu won already o n mu won se bi ko ti so bi won fe wa won ma worry fa ni oku le mi lowo sa ma tan phone e le anytime wa tun se intensify effort e I'm going to surprise you obirin tunde kile se bo this is an advance tunde mi o tori owo se owo bawo emi o tori owo se ta lo n gbe mu eh tin ba fun e ni owo se o ni gba ah insult ni ma gbe owo lowo embarrassment lo ma je embarrassment take this tunde just ni suru mi o ti soro ni suru mi o ti le soro bayo 5000 5 pieces 5000 5 pieces tunde to ba fe pari e ta pa tunde tin ba ri 1000 kan to lo rara ki nkan fi ra card sori phone mi ki fi se data o ti tan you can't get that one now can't get that one now bo se nwo mi mo 500 mo boil mo boil mo boil mo boil ju e lo mo boil o da bi ki gba loju gba to wa bi ni mo boil ma compensate 500 yo ta lo gbe mu tunde ta lo gbe mu tunde no o se tunde ta lo gbe mu 500 ta lo gbe mu ko 500 I will send to you ma ba kan je tunde Tunde ki lo ba se bayi mo pe phone re o gbe call ki lo se le ta lo gbe mi o ri mi o tete ri mi o tete o tete ta fa so tori n to ba su mi na ro eniye lati le bayi nkan temi ko kin ka mi lara ti e ma n ka mi lara gbogbo thank you very much mo ti debe o mo ti de mo ti wa nbe mo ti wa nbe bye Tunde ni so let's go mo ti wa nbe Mr. Latin and friends, Talongbemu. Mr. Latin and associates, Talongbemu. Baba wa idi dode o, Talongbemu. Awada keri keri de o, Talongbemu. Mr. Latin. Omo yin o gangan ni. Ni ibe gangan ni. Sori leyi, eyin le gangan upstairs e wa nbe. Uncomfortability kan yi. This structure. Okay. We better go check your TV. Kilo she soro bayi. En to ma pari ja ki simbi ta ti fe be. Oh, o ma make sense. E ko ni make sense. Ko le make sense. You sure? Yes. Ojo awu la o fin gbo be. Won ma kuro be ki akia o. This structure lo wi la taro. Wa kuro be this structure. Okay. Ma ko tuporo o ma de to ma slow no ma fa ni o nothing of such e ba ko pe nikan da be ba fe lobirin o ko su tu lowo ni o lo ba jori deku destructor ama wura ba wi so lohun o gbon ni ba wi mo je te ran mi o bo ti bi ma ra wa ti ma ma gbariwo ewo oga ejo e so fun driver yen ko ma ma so wi pe o dopu mu ohun ko tete gbe oja yen de ni to rawon to ni de oja yen won tin pe mi lemo ko ma lo dabi ti badon last time
to je pe nse na be si ni binu si mi e mo pe mo se nroja yen ra lasiko ohun lo daju beni e fokan yin bale emi na ti ba awon driver se soro eh won de ti je ko yin pe oja ni ma dodo yin eh ma wori o ma koja wa e pele ma lo ma fun wa se abi o ti bi na ti mo de so na eh to ba ti jade to ran te ti nbere fun yen na okay eh won ti nbere fun yen ko lo ekeji yen oda blue ni o ko si wala e fokan yin bale gbogbo e na ni won ma ko e gba commission todo yin lele That's all right. That's all right. Yes, I can get you now. So go contact Sonya. Do Aroni. So Owoni Wofin entice Yawo Temi. So this is exactly what you have been doing. Owo ba eba ensin. Money come a daily odomi mo. Owo angbe ya omi wali abi. Ongbe wabi. Shh, Mr. Man, you have to be very careful. Njeri alaste ille milewa. Inu compound milewa. So what? Nje iwo realize pe iyawo temi ni won gbe wa leto n ba se se kuse kini gbogbo nkan so yin na e su ara yin go e su ara yin o ah kini gbogbo leyin na sori iwo salewa iwo tubo nonsense to nse yele leyi iwo ati this thing emi ni this thing emi ni this thing mi sa ni aji e ni aji e bo se wa yen to ba tun da ese wo inu company mi ko si ara ti mi da fun eto kini gbogbo lo mi to so yin iwo se ni eni gbogbo ni shut up about iwo iwo disrespect me sale what can you see o je ko ma disrespect me this thing disrespect me okay you sale wa ile oko ekeji lo wa yi o ma je ki ri ese ninu ile odo mi lohun yen mo ti o ba wa iku lo kan yen o iku lo kan yen o You hear me? You can embarrassment. You can't even believe. You can't even believe. But I'm not going to do it. I'm not going to do it. No! Oh, yeah, tell me. Ọkùnrin tí o bá ti mọ value wey obìnrin tẹ fine by kí ẹ lé ní ayé o tàbí ẹ kó lé ọkùnrin burúkú ojú mi ti tọ́ba tó yọ ọmọ wa tọ́ba tó yọ ọmọ wa o ẹ ṣe o ẹ ṣe o ẹ ṣe o. Ọ̀rọ̀ mi náà ń sọ lọ́yẹ̀ o ẹ máa nílẹ̀ last níbi ẹ máa nílẹ̀ last. Wọ́n lọ jẹ́ àwọn ẹ̀kọ́ wá pé mi. Anybody ma be mi ni ebe kebe. Anybody to ba be mi ninu yin lori oro mo mi o ma tele mo mi lo ni o. Ebo. That's all right. Do what you want. Do what you want. Stay there. Do you want to be with me? Most of you are going to wasi bi. Oto ni gumption lati wabi. Your God asks you to come again. Jesus. Oh yeah, go out. Mark payo. Mark payo. What payo? Mark payo. So me ne from back payo lo to. To ba je be ijoba lo ma ba ada si ki ijoba ye ada si o ya apa to ba le so lati ma pa ya lu o ni afu won ti ijoba ele ta lo ba tele ya nu yi you iwo go yes ko se to ba tele ya yi o ya wole wa e wole wole wa ba si o ni ta fun yi Talongbemu, Talongbemu.
Salewa, a warning. I can now understand. Hey, oh yeah, get inside. Go inside, go inside. I'm coming back. Go, I say go inside. Sama, please. No. Oh, Daddy. Hello? Now, shall we what you want for your lop arrest me? What's up with your bama bawa dasi? Now, you're about to intervene on the dasi. Yeah. No, no, I think you lost the police station by. Area C? Yes, Area C. Area C, thank you very much. Daddy, should I come to you? Hey, you. Go back, go back, go back, go back, go back! Now, please move. Move. Just take it easy. Move. Take it easy. Move, sir. I'm not a criminal. I know. Please move. Mr. Latin, but in your Talongbemu, open soon today. Come on, Jay, Jay, Bella, Bella, come on, Luffy. Jacob. Yes, ma'am. Statement, I want to just see electronic bank. How far about it? Oh, no, any more. Bad war. Get a arrest, Mr. Ajetumabi. Okay. The water sheet, I'll check him immediately. Okay? Yes, ma'am. All right. Soon. Mr. Ajetumabi. Yes, ma'am. Kí ló dé tẹ ṣe ń threaten ìyàwó yín wípé ẹ fẹ́ pa wọn? Kí ló lè fà á? Thank you, madam. Mo ṣe yẹn nítorí pé mo fẹ́ kó sọ òtítọ́ fún mi nípa ìṣìná tó ń ṣe. So, torí pé ẹ fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́nu, madam, lẹ ṣe ní láti threaten wọn pé ẹ fẹ́ pa wọn? Tẹ bá pa wọn, kí lẹ fipò máa ṣẹlẹ̀ sí yín? That is just a mere threat. Kò mí ò mìíràn, but kó lè sọ òtítọ́ yẹn kọ̀ọ̀kan. Madam, ṣé ó ṣe wù yín kẹ press charges lórí ọkọ yín? Ó ti mọ̀. Thank you very much. Mr. Jetumobi, as learned as you are, kí ni proof tẹ ní? Tẹ fi lè sọ pé ìyàwó yín ṣe ìṣìná. Thank you very much. I have a very good friend. Tọ́ pé intimate mi ni. Gbogbo information tó ń fún mi ni mo ń ba bẹ́ẹ̀. Ní tó yẹ kí n rí nǹkan kó fẹ́ bàjẹ́ kí n dẹ̀ fọ́ lẹ́rán. No. Ní tó yẹ kí nǹkan máa bàjẹ́ lójú mi kí n dẹ̀ look away. Rárá o, rárá. Very good. Tunde, ìyàwó ẹ̀yin ni a lè. O gbọ́ mi kílẹ̀lẹ̀ o, Ṣàléwá ń ṣe ṣìná. Ṣìná? Bẹ́ẹ̀ni. Èmi tiẹ̀ ti bá business partner mi sọ̀rọ̀, ibikíbi tó bá wà, èmi á wá bá. Nígbà tóun ti sọ wípé òun ò fẹ́ rí i ní ọ̀dọ̀ òun, gbogbo ibi tó bá jẹ́ ilé ẹ̀ ló wà, tó bá jẹ́ ọ́fíìsì ni, kó pè mí máa wá bá ń bẹ̀. Èmi ti decide. Títí ní ọ̀dọ̀ ni mọ̀. Kò ní mọ̀ o. No. Tẹ́mi ò sọ fún ẹ. Ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà gangan ni o. Ṣàléwá. Ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà gangan. Ibi ògbó tó sọ. Èmi ò mú ìyàn tí. Ṣàléwá. Ó lè máa pre ten d. Àbí? Ẹ fi ṣàlàyé fún ọ, kọ́mọ̀, kọ́mọ̀. Ló fún mi láwọn information yẹn. Sorry. Talongbemu. Sa ma sa. Ṣé òótọ́ ni ọ̀pọ̀ tí wọ́n sọ? Ah! Bàbá Bọ́lá. I'm not a kid, he's a friend. Lẹ́ni tí mo lọ fẹjọ́ sùn. Ẹjọ́ torí Ọlọ́run ẹ bá mi sọ fún ọ̀rẹ́ yín kó fi mí lọ́rùn sílẹ̀ o. Ọ̀nà fún ọ̀nà ọ̀run o. Ohun tí máa jẹ́ ni mò ń wá. Ẹni ẹlẹ́ni tó jẹ́ wípé àjìjọ ń ṣe bá ṣe máa jẹ bá ṣe máa mu ni business partner ni wá. Oní ìkọ̀kọ̀ ti wà láàrin wa ni. O dẹ̀ ni kó má wá sílé ẹ̀ mọ́. Orí Tunde ò pè ni. Ẹ̀yin náà rí kórí ẹ̀ pè. Torí Tunde bá pé so yẹ kí o at that age kó máa ṣọ́ obìnrin. Tó jẹ́ wípé àwọn náà tún sọ tí mo tún ṣàlàyé gbogbo nǹkan fún ọ táwọn náà tún sọ pé bẹ́ẹ̀ náà ló dà bẹ́ẹ̀ náà ló dà. Tí mo dẹ̀ jẹ́ kọ́ mọ̀ pé kò sí nǹkan kan tó wà láàrin èmi àti ọkùnrin yìí business partner mi ni. So ìyẹn ní wípé ẹ̀yin lẹ lọ́ fún ní wrong information. Ẹjọ́ òun ń ṣe mí òun gbà mí. A ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni tó tún gbà ní báyìí. I'm sorry. This is really getting interesting. Excuse me, sir. Yes, sir. Yes, ma'am. Ọmọdé mélòó ni yín? 59. Ìyàwó yín kan? O ti lọ ní 8 years ago. Mr. Jetumobi, I'm sorry.
as learned as you are, any ti oni ya wo sile, any ti ya wo eti lo over 8 years ago, ti o ge pada wa sile bo, ni o wa gba yin ni moran, be se ma to ile yin, e ri poku die ka to. Ah. Te piti. Ha? Te piti. Mr. 59 years old. I'm supposed to detain you, but I won't do that. Tori pe agbalagba ni. I want you out of my office. Yes, ma'am. Get out! Yes, ma'am. You know what barada na da wole li. Talongbemu. Ha! Tabi eji se bayi. Ko se ni Talongbemu yi. Ah, Mr. Jetumabi. Yes, ma'am. Please sit down. Thank you very much. E je ka wa pada si oro enikan lo nile enikan ko lo nile bawo lo se je gan olo awa pelu yin se ri mo se wa yin emi ni mo ko le mi o with my sweat gratitude ti mo gba nigba ti mo wo lenu se oni mo fi ko you can testify ma ba nse be lori o to ni won lo ko le sugbon ni bo se je really appreciate it. What a wo lato doing? Official quarters lawa. Then ba wa no government quarters ko ni le ronu po n fe se nkan kan to tangible ah wo ru brain ti wo lo to fi tele imole lati 25 years 25 years ago ninu le joba wo olohun adu ti e o fi da sori nsin ni osu kan si gbata wa yi ma gba gbogbo gratitude mi ti n ba de ti gba ibi ta ma wa no sire ah ebi la ma no si tori pe nkan re gbodo ma ku nkan re ni ko ju ba yen lo ayo wa oni dibaje ti ba te se pa awon mo nile yo ton sun mi de bi bayi ah iwaju lodo bi tele o sun mi ni mo se ya sare fi block se bi mo se ti awon ri elobirin ni awon ri elobirin anti mi anti mi inu mi dusin ko te se yi gan se aburo amo se igbagbe nkan ti mo ba yin so mi igbagbe ti e ti wa nle okan ba le e se e tun ti ni kan te jo so lo eleyi dunun gan ni dunun gan ni o in fact this is serious yeah and so what mi sa je tun mo bi se fe ki ba yin so toro yes madam lo ni le o how la be ofin eni to ni le to ra ile mo lo ni le afani wa fun eni ti o ba ko ile ti ori ile onile lati gbe ile e kuro ti misunderstanding ba wa now Mrs. Ajetumobi she fe ki Mr. Ajetumobi gbe ile won ko lori ile yin e wo ba jam ko ti mi o se o de paro mo mi de fi ya je mi o de yeye mi loju awon mo ti mo bi go o so gbogbo se se na mo se gbogbo e Talongbemu lo ko seun ko ba gbe le ku to rogun amu mi ni thank you very much thank you I am very proud of your family tori ru nkan bayi la se ma encourage awon eyan ki won ma se documentations proper documentations ti proper documentation ba wa ko ni si ariyan jiyan ewo eyan ko ati yawo ti mo nkan bayi sele kini ka ti wa so ti ore atore egbon ataburo even ki yan fun yan ni nkan free o lati wa documented to ba ti wa nbe we have to just go we refer back to it could any see problem once again I'm very proud of your family ke wa fowo so wopo nitori awon mo yin so we are free to go God bless you, man.